Ọlọ́run Elédùmarè ọba ògo ọba àjíkẹ́ ọba fẹ́nifẹ́re ọba àgbààgbà agbẹnimọ́dẹ́yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ ọba àgbà tí gbára àdúgbò abápọ̀pọ̀ tí fi yọ mẹ́rin náà fìn. Ìbà rẹ o, ìbà wa káṣọ lérí mọ́rẹ̀ ru obìnrin bámbámu tán yanyan. Àwọn afijú ẹlẹ́yẹ tí wọ́n bàtà dẹ afijú àgbàgbà tí so kùtùkùtù mọ́wọ́. Ìbà yín o, ẹ jẹ́ kójú wa ṣe, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò, ẹ jẹ́ káyé tiwa náà ó tòrò, àtàwọn olólùfẹ́ mi àtàwọn olùgbọ̀wọ́ mi, ẹ jẹ́ káyé tiwa náà ó tòrò. Ìbà láàlú ògiri òkò, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún bá ń dá sọ̀rọ̀ tí ò tó dá sí, ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ṣẹ̀jẹ̀, onímí sunmí láàárọ̀ yẹn sùn fún ẹbọra ti jẹ́ látọ̀ pa. Èṣù abẹ́ ọ lónìí ni wọ́n jẹ́ kílẹ̀ Yorùbá ó dàrú, wọ́n jà ayé àwa tá a dóyè náà ó dàrú, gbogbo àwọn olólùfẹ́ mi wọ́n jà ayé wọn ó dàrú. Ó dọwọ́ rẹ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọyẹrí alápòkà tó dalápò rẹ bí kò lójú balẹ̀ ilẹ̀ alánú. Ilẹ̀ ìbà rẹ o. Wọ́n jà ṣe ọ̀tẹ̀ wọ́n jà tójú ilẹ̀ mọ́lẹ̀, wọ́n jà gun ayé mọ́jà ogun alẹ́sẹ̀ mọ́jà jì sọ́fì àwọn àgbàlagbà aṣọ ọ̀ka ènìyàn mọ́jà bá wọn tẹ̀ ẹni tá a ṣẹ̀tá bẹ̀ tí ò ní gbà Elédùmarè ó dọwọ́ rẹ mọ́jà bárò wọn tò. Nínú fọ́nrán tá a ṣe lọ ní ìjẹta, ara àwọn èèyàn kan tí ó jẹ́ pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ lọ sókè wọ́n mọ̀ dọ́gbọ́n dá yín padà wálẹ̀ nítorí ìfẹ́ inú tiwọn nìkan. Àwọn kì í ro ìró pé bó o láyé ó ṣe gún tí ayé ó túbà tí ó túṣẹ, kì í wo àwọn. Ṣùgbọ́n bó o láyé ayé tiwọn nìkan táyé wọn bá ti dá táyé àwọn míì ò bá dá kò kàn wọ́n. Irú ẹ̀ níjọba tá à ń bá wí tó wà ń ta. Èmi tí mo sọ fún yín pé ìjọba tó wà ń ta kì í ṣèjọba aráàlú ni, ìjọba èmi ń fẹ́ gba rẹ́kọ́ọ̀dù, mo fẹ́ kí rẹ́kọ́ọ̀dù mi ó yàtọ̀ sí rẹ́kọ́ọ̀dù àwọn kan níjọba tó wà ń ta. Èmi tí mò ń sọ̀rọ̀ mo mọ tí mo rí, màá sọ kankan fún yín lénìí tẹ́ ẹ mọ̀. Ṣe rí bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ́ ń wò ó, Ọlọ́run yọ̀ǹda ọpọlọ fún wọn, ṣùgbọ́n kì í ṣe lè tí wọ́n máa fi to ìlú. Ìtọ́pọ̀lọpọ̀ mọ̀ nìyẹn, kì í ṣe gbogbo èèyàn tó ẹni tó gbọ́n tó ní IQ ló ní tí wọ́n fi tòlú. Tí òun ò ní ẹlòmíì ọgbọ́n tẹ́ ẹ máa rí lára ẹ̀, ọgbọ́n tó nìkan ó fi dá ìgbà lò nìkan ni ó ní. Àìmọye irú wọn tá a ti bá pàdé nígbà tá a wà skul ni, nígbà tá a dàgbà bọ̀ ni, ìgbà tá a di pé a ti ṣiṣẹ́ àti báyìí lọ́dọ̀ bíbò pàdé tó jẹ́ pé èrò tiẹ̀ nìkan ni ó máa rò, ṣùgbọ́n Ọlọ́run mọ sábà yàn wọ́n lórí. Ìgbà kí ìgbà tẹ́ bá ti rírò àwọn èèyàn bẹ́ẹ̀ lórí, ẹ gbà pé àwọn aráàlú tí wọ́n jẹ́ followers nígbà yẹn níyà rẹ̀ ó jẹ. Kò sí olórí kan tọ́lọ́run yàn tí yóò jẹ́ olórí rere táwọn èèyàn rẹ̀ ò ní máa fi gbá rẹ̀ sọ̀rọ̀ táyé ò fi parẹ́. Ṣùgbọ́n tẹ́ bá bá àwọn olórí irú àwọn tá à ń sọ ìpàdé, ayé máa fi wọ́n ré ni, wọ́n máa fi wọ́n gégùn tí táyé ò fi parẹ́. Ṣùgbọ́n àwọn nǹkan wà tí wọ́n mọ̀ jẹ́ sọ̀pọ́tà fún wọn lákòókò yẹn jẹ́ pé èròǹgbà tiwọn náà kẹ́ni lọ́sà ti rí nǹkan jẹ. Màá sọ kankan fún yín lénìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu fẹ́ build infrastructure Nàìjíríà. Ó wà lára nǹkan tó jẹ́ kí n dìde tẹ̀lé wọn gbà yẹn torí mọ̀ pé wọ́n wà exposed, wọ́n mọ̀ ń pa kéèyàn ó gbìyànjú kó sáré sọ́tún sáré sósì lórí nǹkan. Ṣùgbọ́n bí tá a ti kókù táwa tá a tẹ̀lé wọn gbà yẹn ti kókù ni pé a mọ̀ pé elérò tèmi nìkan ni wọ́n. Èrò wọn yìí ṣe èrò gbogbo èèyàn
tẹ́ bá lọ wo leadership system wọn àti body language wọn lórí ìṣèlú, àwọn nìkan, even tó bá di pé wọ́n fẹ́ dá àwọn followers wọn lóhùn lórí nǹkan kan, ìmọ̀ràn tí wọ́n nìkan ni ó ṣe. Wọn kì í seek opinion others pé kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀, kí lẹ yẹ rò pé tẹ́lẹ̀ ìbá ṣẹlẹ̀, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀. Bí a good leader ṣe máa ń ronú nìyẹn. Ṣùgbọ́n apàṣẹ wáyàn wọn èrè nǹkan rí fílẹ̀. Màá sọ àṣírí fún ilé nìyí tẹ́ ẹ mọ̀. Ní economy tí Nàìjíríà ń rọrùn tá à ń bá bọ̀, mo kàn fẹ́ explain fún yín, mo ní fídíò kan tó yẹ kí n gbé wọlé, mo fi kẹ́ gbọ́ fact lẹ́nu ẹni yẹn, but màá kàn explain fún yín kí ẹ lè understand nǹkan tẹ́ni yẹn mean. Economy tá Nàìjíríà ń rọrùn lórí $34 billion economy ni. Àwọn infrastructure yìí wọ́n dẹ̀ ti build wọn láti 70s. Ẹni yẹn jẹ́ kó yé wa wípé kódà ó mention years tó fi build àwọn infrastructure yìí láàrin 75 to 79 ni wọ́n build gbogbo nǹkan tá a gbẹ́kẹ̀lé tá a fẹ́ ràn ní economy wa lénìí. Bí port authority tó wà lápapá, bí kí lorúkọ ẹ̀, bí Murtala Muhammed airport 79 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn kankan tá a gbẹ́kẹ̀lé tá a fi ṣètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí. Tẹ́ bá rántí pé even tó fi mọ́ NNPC refinery tá a gbẹ́kẹ̀lé lé ní mẹ́kẹ̀ẹ́ta tá a gbẹ́kẹ̀lé 70s ni wọ́n kọ́ wọn láyé bàbá Ọbásanjọ́ náà parí ẹ̀. Òun ló ṣe ń dùn mí pé tó bá jẹ́ pé nígbà yẹn náà lọ́hùn-ún Nàìjíríà ní good leader ni, kò yẹ kí méjì wà ní south kẹyọ kan wà ní Kaduna, kó mọ̀ sí nǹkan kan ní south west. Gbàtí wọ́n kọ́ refinery gbà yẹn, méjì tán kọ́, ìkan wà Warri, ìkan wà Port Harcourt. Wọ́n fẹ̀yọ̀ kan sí Kaduna, kò sí ní Haúsá máa gbà. Ẹ wá fi kankan s'Èkó tàbí Abẹ́òkúta. Kẹwàá wò, mo wá ń sọ fẹ́ẹ́ nìkan jọ́ kan, mo ní bí àwọn refinery yẹn ṣe kú lọ tẹ̀léra wọn yẹn, tó ẹ pọ́n fi sílẹ̀ Yorùbá ni kò ní kú. Torí àwa àwọn ṣe mọ̀mọ́ ní tiwa, kò ní kú, kò bá survive. Lẹ́ni irú refinery Dangote yẹn yóò kàn jẹ́ additional ni, títí kó mọ run dọ̀la. Àwọn èèyàn wọ́n understand nǹkan tí mo sọ. Ẹ wá wò ó, àwa wà nù ìlà ìlò àti 80s ní nígbà tá a build infrastructure ní 70 to 79, let's say from 75 to 79. Nàìjíríà ti wà nù páyín kéke láti 1984. Ní economy wa ti dojúrú tí ò lójútùú mọ́. Àtìgbà tá ibi ti gbàjọba 85. Gbogbo ìwà lójútùú mọ́. Wọ́n ṣe structural adjustment ìdánwò ní 86. SAP tẹ́ gbogbo àwọn kìíní ló fún wa ní setback lórí development. Throughout 80 no infrastructure wọn building kankan. 90s nothing. 20s là ń bá lọ yìí, kò sí kankan. Bàbá Tinubu wá wọlé, ó wá set target fún government tiẹ̀ wípé òun fẹ́ build on $1 trillion economy before 2030. Ó set target. Ó wá ní òun dẹ̀ fẹ́ fi $350 billion worth of infrastructure ló fẹ́ fi gain $1 trillion economy ló fẹ́ fi run ẹ̀ in 2030. Infrastructure yẹn ló ń build lọ́wọ́. Ẹ wá wò system tí a bá fi build ẹ̀. Bàbá wa mú gbogbo ibi tí mùdùnmùdù táwọn aráàlú ti ń gbà. Ìlú ò gbádùn o, Nàìjíríà ò gbádùn mọ́ láti 60s láti ń sọ́fà bọ̀. Ìgbà tí gbogbo nǹkan bàjẹ́ pátápátá 80 ni tí ò lójútùú mọ́.
70s àwọn èèyàn sì gbádùn díẹ̀díẹ̀ ṣebí 70s wọ́n sì ṣe free education láyé àwọn Bọ́lá Ìgè bọ̀wọ́ tó di 80 gbogbo wọn ti ṣe free education mọ́ ní South West wọn à lè ṣe mọ́ gbogbo nǹkan ti dojúrú àwọn ń bá bọ̀ bẹ́ẹ̀ yóò dá lónìí yóò dá lọ́la yóò dá lónìí yóò dá lọ́la gbà náà àwọn èèyàn ti rí pé ìjọba ní problem tá a ní àwọn amọ̀kùnmẹ́kọ̀ọ́ ti ń rọ́nu orílẹ̀-èdè yìí irú Babangida amọ̀kùnmẹ́kọ̀ọ́ ni ó lè ní irú Abacha amọ̀kùnmẹ́kọ̀ọ́ ó lè ní kò bí òde gángan ọkàn kówó àwa rọ̀nù ìjọba Fúlàní tó jẹ́ pé kò tí ì sínú history pé nǹkan báyìí ni àwọn Fúlàní tí wọ́n rúnu Nàìjíríà project fún development orílẹ̀-èdè yìí ìdí ń dùn pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu nìyẹn àwa rọ̀nù ẹ̀ títí ó wá dàkókò bàbá Bọ́lá Ahmed Tinubu bàbá wa rí wípé táwọn bá yọ subsidy táwọn bá stop láti mọ subsidize faraàlú làwọn fi lè rówó kójọ ẹ má jẹ́ parọ́ tẹ̀ jẹ́ wọ́n rí owó ní gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ń rán lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n rí kò tí ì sí gọ́ọ̀mẹ̀ntì tó rí owó tó gọ́ọ̀mẹ̀ntì bàbá Bọ́lá Ahmed Tinubu nínú history Nàìjíríà ẹ lọ yẹ̀ wò dáadáa ọ̀rọ̀ tí mo ń sọ yìí wọ́n rí burúkú owó kí state máa gba times 10 allocation tí wọ́n ń gbà kan times 10 allocation tí wọ́n ń gbà nígbà kan lẹ́ẹ̀ máa fi mọ́ bí gọ́ọ̀mẹ̀ntì tó wà ta ìṣe owó tó ẹ lọ wo condition àwọn aráàlú tí wọ́n ń govern tí wọ́n wá ń rule ẹ fẹ́ fi àwọn ọmọ ìlú build economy kò síbi tí wọ́n ti ń ṣe irú rẹ̀ mọ́ nínú ayé tá a wà náà yìí kò síbi tí wọ́n ti ń ṣe irú ẹ̀ mọ́ torí àwọn èèyàn fi ń pè wọ́n lọ́dájú abiyamọ ní gbogbo ìgbà tí ò yí àwọn followers wọn ní tá à ń sọ ẹ̀yin ò pass through stage yẹn àwọn ọmọ yìí ò pass through ẹ̀ ìyàwó yìí ò pass through ẹ̀ kó lọ ọjà kó padà wálé láì níra kankan bọ̀ ẹ wá ní káwọn ọmọ ló mọ forí tì í níjó lọmọ ló fẹ́ benefit la economy 70s tá à ń sọ yìí tá a fi 34 billion tí wọ́n fi rí kí tẹ̀ ní bàbá yẹn máa gbé bàbá yẹn wọlé sí $34 billion infrastructure ní 70s ẹ lọ wo báwo ni ìlú ṣe rí nígbà náà fáwọn aráàlú ṣé wọn ì mú iná wa yìí lọ iná tá à ń lò ṣé wọn ì mú lọ wọn mú lọ ṣé ọ̀nà dáa nígbà náà ṣé àwọn tó rọrùn ẹkọ́nọ́mì Nàìjíríà nígbà náà ṣé wọ́n project pé lọ́jọ́ iwájú àwọn àyè yìí yóò wúlò jẹ́ àtúnṣe tí wọ́n ṣe kankan wọ́n ṣe anything nada ṣé bí inú ẹkọ́nọ́mì yẹn làwọn àmọ́rùdínkù ti rówó inú ẹkọ́nọ́mì yẹn ni ordinary messenger ti ń sáàbù tíì lọ́fíìsì Ṣàgàrí ti rí 2 million naira inú ẹkọ́nọ́mì yẹn ni àmọ́rùdínkù ti rí 6 billion naira tí ò tí ì sẹ́ni tó dá 1 billion ní Nàìjíríà nígbà tá à ń sọ yìí ibi tá à ń bá a lọ nìyẹn bọ́n ṣe jí owó yẹn àwọn Fúlàní ṣe jí owó kò ní circulation nìyẹn tí wọ́n sọ ìlú ìṣepòlòfo. Now èyí wá fẹ́ build economy yẹn ẹ fẹ́ gbóríyìn fún ìdílé yín lébi ṣe ń pa aráàlú nǹkan tá à ń sọ nìyẹn àwa jókòó apẹ̀bẹ̀rẹ̀ kó tó lẹ̀ Yorùbá àwọn èèyàn gbọ́n lẹ̀ Yorùbá gan àìmọye economics gbogbo àwọn tẹ̀ ń lò náà ṣe kí ṣe Yorùbá lẹ̀ ń lò ní wọ́n dẹ̀ mọ̀ dodo bọ́ torí pé kò sí kan ti tẹ̀ wọ́n ní arábàfin lọ́ba pa ní iṣẹ́ ìfúnbọ̀ ni wọ́n tán fi ń ṣe títí yín wọ́n á rí wípé tẹ́ ẹ bá dámọ̀ into this economy tẹ́ ń bá lọ yìí ìyà ó jẹ pàǹpánà yan ìyà sáwọn orílẹ̀-èdè yìí lára tí ò ní lójú ẹlòmíì ò jẹ ìyà ẹ mọ̀ kéèyàn jẹ ìyà lọ́fẹ̀ẹ́ lè tí ò ní nítumọ̀ at the end of the day because níjọ́ kan tẹ́ bá build economy $1 trillion tẹ́lẹ̀ fẹ́ build yìí ní 2030 tẹ́lẹ̀ before 2030 mọ́là ó gbàjọba ní 2031 kì í sọ ọmọ yín ṣe yìí ni ó gbàjọba kì í ṣe ìyàwó yín tí mọ́là bá fi lè débẹ̀ àwọn àṣàmú àkíyèsí ẹ̀dẹ̀ mọ history wọn pé káwọn orí kan náà ni wọ́n á ná gbogbo owó yẹn kódà wọn ò tún ní build kan bí nǹkan tó ṣẹlẹ̀ 70s yóò tún repeat ara again adẹ sọ kíní yìí fún yín ṣé yẹn gbọ́dọ̀ dúró de kórìí bó ṣe
kó tó sáforí ibú ni èyàn gbọ́dọ̀ dúró kó rí orí ibú lẹ́bàá kó dẹ̀ dúró ṣé mọ̀ pé ìbáṣepọ̀ pẹ̀lú Fúlàní orí burúkú ni torí mission tí wọ́n yàtọ̀ èrò wọn yàtọ̀ torí ẹ má fìyà jẹ ọmọ Nàìjíríà ẹ má jẹ́ káwọn èèyàn sọ́fà nítorí ìran yìí ìran burúkú yìí a dẹ̀ sọ fún yín ní gbogbo wa èyí dẹ̀ múra kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ yìí mo fẹ́ ṣe é wọ́n làbẹ́ di ó ṣe é ní tó ń kọ́ sí problem tí àwọn èèyàn fi dọ̀tá yín nìyẹn kò sí kankan míì ju táwọn èèyàn fi sọ̀tá yín ojú máa lọ ẹ̀dẹ̀ra gbogbo náà pé ẹ fẹ́ ṣe tipátipá àníkẹ́ má ṣe but èpè tí ìran yóò gbà táyọ̀ fẹ́ parẹ́ lẹ́nu dọ́gbọ́n tọwọ́ bọ̀ tẹ́ ń wò ẹgbọ́n nǹkan táwọn èèyàn sọ ẹgbọ́n nǹkan tí bàbá yẹn ṣe prove ẹ̀ bàbá yẹn sọ mógémógé bọ̀ ẹ wá gbọ́ báwọn èèyàn èrò táwọn èèyàn gbé wá lẹ́yìn ẹ̀. Let's watch this video. Let's look at the purpose for which government is taking these loans and the speed at which they are borrowing. Now, this administration have set a target that Nigeria wants to have a $1 trillion economy by 2030. You cannot build such an economy without critical infrastructure. And I'll tell you what, let's look at data. For you to have a $1 trillion economy, you need seaport, you need airport, you need road infrastructure. Historically, this is the first time in almost 50 years that any president in Nigeria would attempt infrastructure development like this at this speed. Muritala Mohammed Airport, which is our major airport, Dayo, was built in 1979. Lagos-Ibadan Express Road, which is the busiest express road in Sub-Saharan Africa, was built in 1978. Tinkan Port, because you can't diversify your economy from an import-oriented economy to an export-oriented without a good seaport. Tinkan Port was built in 1977. Now the question is, what was our GDP in 1979 when those infrastructures were built? We had an economy that was less than $50 billion, like $40 billion. What's the economy today? $350 billion. Dayo, what that means is that we are running a $350 billion economy on a $34 billion infrastructure that is almost 50 years old. So the president knows that we don't have the time. If we're going to hit that target of $1 trillion by 2030, there has to be an aggressive investment in infrastructure. And you see, you don't save to invest in infrastructure. You don't wait to invest in infrastructure. You borrow to invest in infrastructure. So the borrowing is justified? Highly justified. And I'll tell you what, about 9 years ago, World Bank came out with the data that in every developing nation, for every $1 billion spent on infrastructure, you create at least 150,000 jobs. Look at the impact of the Lagos-Calabar road that is being built. Likewise, Lagos-Sokoto. You go to the Muritala Mohammed Airport today, that project started barely 8 months ago. We can see the progress. We need such infrastructure. You know, we talk about, we envy Dubai, we look at Singapore, we look at Rwanda, and we are saying that, oh, Nigeria should be as prosperous as those countries. But let's go to the nitty-gritty. How did they get there? And I'll just give a class example of Dubai. In 1977, when the then ruler of Dubai, who is the father of the current ruler, when he began to build the Jebel Ali port, which is the largest man-made port in the world, they thought he was crazy. Because then Dubai was desert. And they were wondering, why are you spending billions of dollars to create a seaport in a place where there was even no water? But that infrastructure became a game changer for Dubai. Today, that is the busiest hub in the entire Middle East. So if anybody is criticizing, say, why are they borrowing? The question should be, what are they borrowing the money for? Right. Infrastructure. The man said. Ṣé gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Ṣé ti gbọ́? Bó ṣe sọ̀rọ̀ nípa 2030 lẹ́fẹ̀ẹ́ achieve $1 trillion economy fún Nàìjíríà. But ebi ó pa aráàlú dìgbà yẹn ni. Nígbà tí British bá come out pẹ̀lú system pẹ̀lú policy ten lóyìn wọ́n ní policy yìí dá o. Ṣùgbọ́n 75 years ní Nàìjíríà ní ìyá ò fi jẹ wọ́n. Ẹ bá gbọ́rú language yẹn. Àwọn tó mọ̀ òdodo mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe yìí ara ò ní ìlú yìí ẹlòmíì ó rí ìgbẹ́ ní ìdí ewúrẹ́ yóò sì bù jẹ.
bóyá yín ò ní pass through gbogbo wàhálà yẹn nítorí pé ẹ̀yin ní ọgbọ́n mi tẹ́ máa dá inú economy tó fẹ́ build economy yìí ẹ̀ ń plan taxi tí irú rẹ̀ ò tí ì ṣẹlẹ̀ rí lágbàáyé sórílẹ̀-èdè yìí fórílẹ̀-èdè yìí ó wà lára tí ń bá àwọn èèyàn lẹ́rù pẹ̀lú ìjọba yín torí ìjọba yín ẹ mú súwìtì kékeré ìdá ata súwìtì bí ìdá rẹ̀ ní ẹ mú dání báyìí lórí èékánná ẹ wá gbé ìdá dání ìdá ńlá bóyá wá gbà ẹ pè ọmọ pé kó wá gba súwìtì ẹ wá gbé ìdá sókè báyìí tẹ́ fi bẹ́ orí rẹ̀ ọmọ wo wá ní òyọjú tí ó tẹnubọ ọdún súwìtì yẹn níjọba yín bẹ́ẹ̀ ṣe ń ṣèjọba nù bóyá ó mọ̀ nítorí bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹ gbọ́ ìtẹ́nìkan pè yín. As far as I'm concerned, and from my lens as a political scientist, speaking the truth, not minding who sucks is God, Tinubu doesn't really have your time. That guy don't send anybody, mafia style. If truly Tinubu was involved in anything drugs, just look at the life of people that live that kind of life. You understand? Mafia style. They don't really count anything. They believe in that, oh, if they wake up today, they can achieve this thing, and they would achieve it. And if you look at Tinubu style, that's the orientation that he has been using. All what concerns the man is 2027 and 2031. And if una go kuna self, Akpabio will amend the constitution, maybe I will see one more time. That's what the man is after, except we just want to deceive ourselves. Have you not noticed that in the government of Bola Ahmed Tinubu, there's actually no fear for the people? And it's absurd, because even the people that are military rulers, they still fear the people. Muhammadu Buhari was afraid to remove that first subsidy based on the backlash that he will get from the people. He even told that he will not, because it Buhari is a former head of state. Buhari is a military general, a retired military general. He is passing out, if I can use that word, out of office, and he still didn't remove it. He set the trap for you. So you came into power and you remove the first subsidy. So you can see that it's the mafia style. After removing the first subsidy, you just wake up one day and say, oh, this forex matter, I won't remove it. Mafia style. Oh, you wake up again, this electricity, oh yeah, give them band A, band C, band 3, band 4, band 5, band whatever, mafia style. You wake up and say, this national anthem, they sweet for here. I bet go back to the old school. Take me back to the root, mafia style. So if you look at the Tinubu style, if you look at it, you see the mafioso style. You know that mafia style. You see it in him. Look at it. If it is not mafia style, you are a product of democracy. You have always been clamoring. Oh, democracy. I'm a Democrat. This, that. They gave you opportunity. Not up to 3 years. Democracy that people have been enjoying, that they use and guide since 1999. The people that have been in power, except for Goodluck Jonathan and Yar'Adua, they rugged past you. They don't see life past you. These people, they never, they fought civil war, Obasanjo, Buhari, and all that. And they just gave you the opportunity for just 3 years. Opposition does they die anyhow, mafia style. You understand? Mafia style, which is that you are traveling, your enemy too is traveling. So you know that your own car cannot accelerate. The best form of defense is to knock the engine of your opponent so that the car will not even move at all. So when the car does not move, no matter how slow your own car moves, you will get to the destination before your opponent. So if you look at it, it's more of mafia style. Ṣé ti gbọ́ orúkọ tí ọ̀gbẹ́ni yẹn pè yìí? Ṣé iná gbọ́ orúkọ tó pè yìí? Ó ní irú ẹ̀dá bẹ́ẹ̀ lẹ jẹ́ pé ẹ ní gbọ́ ẹ ní gbà. Ẹ ń fi gbogbo bẹ́ẹ̀ ṣe gbọ́n tó láyé àti bẹ́ẹ̀ ṣe lágbára tó ẹ fi hold orílẹ̀-èdè yìí dáhùn. Ṣùgbọ́n Abacha ti ṣe jù bẹ́ẹ̀ lọ rí. Kí ló gbẹ̀yìn Abacha? Kí ló gbẹ̀yìn Abacha? Ẹ jókòó kẹ́tì ẹ máa rò ó. Ẹ mọ̀ pé káwọn èèyàn jí láì jẹun ká máa sọ nǹkan tí ò dá sínú ayé èèyàn. A máa mú yàn. A máa mú yàn o, bàbá. A máa ràn yàn. Wọ́n ní ogun ní máa ń ṣi nímú. Èpè kì í ṣe níjà. Ewu tó wà ń bí èpè ó pọ̀ o. Tépè bá jà títí a máa jà lórí ìran. Ẹni tó ní èpè ó ti lọ.
àwọn ọmọ rẹ̀ ò ní bọ́m̀bẹ̀. Ẹ ṣọ́ra fún pé ẹ bẹ̀rù pé ẹ wá ojútùú nínú gbogbo plan tẹ ní, kò sí plan iná nínú ẹ̀, kò sí plan iná. Ntẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ ní káwọn èèyàn lọ generate iná kí wàá ní ọ̀padà end economy ten build tí ò bá síná. Gbogbo ibi tí economy ti stable ní the whole world ṣé wọn ò níná ni? Ṣé wọn ò níná? Bàbá àwa ń ṣe mọ̀mọ́, à ń ṣe mọ̀mọ́, a máa gbọ́ gbogbo tẹ̀ ṣe, a máa wò ó, a dẹ̀ máa wòran. Níjọ́ tí ẹni téèyàn ń dó tí bá ti ń fọ̀rọ̀ rẹ̀ mọ́ Ọlọ́run pé wẹ́ Ọlọ́run ni ó gbà wọn lọ́wọ́ yín, ìjọ náà ni baálé ilé ó ti mọ̀ wípé òun ló kọ́ kú ṣáájú ìyàwó òun tó wọn ò fún lóúnjẹ tí sì ń fi dídó lọ. Gbẹ́tò ayé ṣe rí nù ọkùnrin tí sàn kíyàwó rẹ̀ mọ́lẹ̀ tí ì fún lóúnjẹ, tí ń kì mọ́lẹ̀ ó ti gbà wípé ẹnájì tòun lòun lò lọ́fẹ̀ẹ́ lófò. Tí ń jẹ́ kẹ́mi obìnrin ó gbónu, wọ́n blood cell tẹ́yìn ń pọ̀ sí lára wọn yóò jẹ́ kẹ́mi rẹ̀ ó gùn. Ìwọ ọkọ níjọ́ kan tó bá fọwọ́ ta ọ́ láyé báyìí bàjẹ́ kó aná ó lọ́nu. Ìyàwó wa pẹ́ kánrin kése gbogbo wàhálà tó ṣe tí ò fẹ́ kí ọmọbìnrin yẹn ó jẹ, obìnrin yẹn ní wàá jẹ́. Bọ́rọ̀ ayé ṣe rí nù. Bọ́rọ̀ ayé ṣe rí nù. Síbẹ̀ ti bẹ̀rẹ̀ lẹ́yìn ẹ̀ tí ń ṣe tó wù ẹ̀ tí ń fi pàṣẹ tó wù yín náà wá ẹ̀ tí ń sọ fún apẹ́kọ̀ sí tẹ́ tá a ṣe. Wọ́n ṣe interview fún yín, interview yẹn rèé, mo fẹ́ káwọn èèyàn náà ò fi ti ara wọn gbọ́ níbi tí wọ́n ṣe interview tẹ́ ẹ sọ̀rọ̀ pa bẹ́ẹ̀ ṣe lọ ń yáwó kiri. Okay, watch this video. A lot of people are wondering, especially critics of your budget, I'm sure you're aware of that, are wondering how you intend to close the budget deficit and balance that against the likelihood of more borrowing in the new year, or rather in 2025, for perhaps capital projects. Borrowing is not criminal. We have been coming from mismatch of our needs. We have a serious infrastructural deficit. If you don't put money on the long-term matching project, long-term basis, we don't have the short-term to manage a long-term business. It's a mismatch. That's one. Yes, we have headed the wrong road in the past. I don't want to look at that. I want to think about prosperity for our country. I want to think about tomorrow, today. What is the element of this borrowing? Capital project, our roads are terrible. Our internet is not up to the level that we want as a technology-driven nation. We are still indebted in electricity and deficient in power generation. How do you slice it? You have to take it with the two hands and brace up for a very, very strong, push. It's like a pregnant woman. There's big expectation, big contraction, and labor pain. You go through it, the baby is born, you are happy. If that baby is alive, you have the joy of birth. And that is what we are working at. It's not just because we want to inflict pain on anybody. No, it is because we share the same value. We want this country to grow.
There's no other way out of it unless we invest in our today prosperity and opportunity. Okay, Umar Farouk. ṣé gbọ́ nǹkan tí bàbá sọ èmi ò ní yé máa wá láti ṣí àwọn èèyàn wa létí inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n rí ìṣàkóso yín wà jẹ́ pé yá ẹ̀ ń bọ̀ láti gba orílẹ̀-èdè ńlá ni wọ́n mọ̀ pé mission yín yàtọ̀ gan-an ó yàtọ̀ sí gbogbo nǹkan tá à ń rí mission bàbá yàtọ̀ o gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wọ́n sábẹ́ kọ́mẹ́ǹtì mi tẹ́ ẹ sọ fún mi pé kémi ò gẹ́ra kí n ṣe kinní kan mò ń wò yẹn ràn ni mission bàbá yàtọ̀ sí ń tẹ̀ ń rò tí máa àwọn èèyàn tó máa ń wọ ṣọ́kiri APC tí wọ́n dé fìlà àánú wọn kàn ń ṣe mí ni mo rí pọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ wọ́n rò pé àárán ni lọ Mọ́kà à ń fúnni ní ráìsì agolo 4 òun ni solution ilé ayé wọn mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé jù bẹ́ẹ̀ lọ tí wọ́n bá ṣe dáadáa kò nídìí kí wọ́n bu ráìsì agolo 4 fún yàn tíjọba bá ṣe dáadáa kò nídìí kí wọ́n rán yàn Mọ́kà wọ́n fẹ́ rán yín Mọ́kà yín lẹ́ sọ pé ẹ̀ lọ torí ẹ̀ mọ̀ pé kí ni fẹ́ lọ fi ṣe Mọ́kà tẹ́mi gan lè lọ gbogbo ẹ̀ ń tà ń sọ yìí a fi ń ṣí yín lójú inú nìyí àdọ́gbọ́n ṣí yín lójú inú kẹ́ lè mọ èròǹgbà ìjọba lórí ìrìn àjò yìí ìjọba ìrọwọ́ wọn rí owó ibi ṣe ń pàlú dọ̀la ẹ sáfẹ́ build infrastructure àlekẹ́mọ́ build ẹ̀ bá wọn tẹ̀ build ẹ̀ fún àwọn mọ́là ni tó bá jẹ́ pé nǹkan kan ò pa wá papọ̀ pẹ̀lú irú àwọn wọ̀nyí ìbámu dáa àwọn ilé yìí ò lè yí padà àwọn tí wọ́n lé àkọọ́lẹ̀ bàbá wọn tí wọ́n ń fọ́lò yàtọ̀ sí pé kórílẹ̀-èdè ó lè bá a dá intention wọn ni pé àwọn làwọn ní orílẹ̀-èdè pé àwa kàn jẹ́ bí bàtà kan bá wọn ṣèlú ni why tẹ́ wọ́n lo gbogbo yín àti agbára yín láti fi ara ní àwọn èèyàn kẹ́kọ́nọ́mì orílẹ̀-èdè bẹ́ẹ̀ ò lè dá tó jẹ́ pé at the end of the day àwọn tó nílùú wọ́n padà ní àwọn tẹ́ ń sọ yìí wọ́n padà ní aráàlú lára tí wọ́n bá débẹ̀ gbogbo ẹkọ́nọ́mì ni wọ́n yí dànù tí wọ́n bá jẹ́ ìrànre ni wọ́n máa ṣó ẹ̀ lórí TikTok millions of naira tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn tó ń kó lọ ní ugbó cash ṣé ní ugbó lèèyàn ti máa náwó ẹ béèrè ṣé ní ugbó lèèyàn ti náwó irú àwọn tán ní irú mentality yẹn àwọn èèyàn wà padà déjọba lọ́la àwa tá a wá jẹ ìyà tẹ́ ẹ fara ní kíjọba ké ẹkọ́nọ́mì ó lè bá dá àtúwà padà àtúmọ̀ sọ́fà lábẹ́ àwọn aráabí ìtì ń dun ìmínú tí ò bá yí ẹ̀yin tẹ́ wọ́n ń kọ́mẹ́ǹtì lábẹ́ kọ́mẹ́ǹtì ó yé èmi ẹ̀yin ilẹ̀ yìí ò mọbi tẹ́ ẹ̀ ti ń bọ̀ àti ibi tẹ́ ẹ̀ ń lọ èmi mọbi tẹ́ mi ti ń bọ̀ mo dẹ̀ mọbi tí ń lọ ó yé èmi o àwa ò ní yé sọ tílé oge ó tó gé ṣe tá a bá fi irú ìyàbá ìjẹra wa lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá a sì máa retí pé ọjọ́ ọ̀la ń bọ̀ àwa ara wa ni àwa ara wa ni àwa ara wa ni ṣùgbọ́n lórílẹ̀‐èdè ibi tá a ti mọ̀yàn rí tó jẹ́ pé tá a bá wá jẹ ìyà ń tán àwọn tá a mọ̀ rí ní ó padà gbàjọba àwọn náà ni wọ́n máa wá fara ní àwọn aráàlú ẹ kíyèsára o bàbá ẹ kíyèsára àwọn oníṣọ́jú báyìí lọ lórí kàní ilé nìyí títí láti wọn má kàn tún ètò míì wá àwa ni ti yín tòótọ́ bàbá àṣà.